الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صواب. اللهم آمين. مكي علوم يا نبي محمد لا ترى النبي لنا مكي بوبا وما يمين يتون بني كالي تنتي فما بتنتي بني ترياسكو بابا مي صاحب البيان والتبيان حفظكم الله ورعاكم اللهم شجاري يبه بابا مي مفلو وشو àwọn bàbá wa gba ọgọdọ gbogbo àwọn mayẹyẹ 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 bàbá mi akíyan ta bàbá mi níwára onílé márùn ún bẹ níbẹ bàbá mi ń bàjẹ òrí alfa wa alábi alfa mi kúlù muhammadu lijami ìwàládù ìṣọrafi ṣéwùṣọ alfa wa action. Bàbá wa ìmáàmù oníyè bàbá wa nílé gírí alfáàmì abúdúláyì alfáàwà ìtàkùrì alfáàwà alkọ́sìmì ọkọ̀ àṣàbí alfáàwà ìmáàmù bashir ọgọ́dọ̀ gangan bàbá mi admi kódà mọ́ kí ìwọlé ọmọ ìyá mi alamini gbogbo ẹ̀yin elétò alfáàwà almagájì mo bá fi ìyá wa gba ìmáàmù ìmàlẹ ṣé bẹẹ náà ni ẹdẹkùn ẹja pàrọ ṣe é fò wọn fi kí gbogbo àwọn ẹyà olùbáríkà tó ń bẹ ní kálẹ ọlọrun mọ ṣàjájọ ríra wa pẹ bí muhammadu wa alihi bàbá wo lè má bàbá wa múra ọlọrun bá ń ké gbogbo àwọn àgbàlagbà fasaka mara bí àwọn musa bí borí gbọ. Diya ma minal maliki likeri mili aji wadi wasara tokha alijuri mi ansaro watihim afu li afu wili mufudilil mutagamidi afu li afu wili mufudili mutagamidi ẹdami lohun ni ẹyin onílù fasaka mara bí ahun musa bí borí gbọ. Ó máa lọ bẹ́ẹ̀ alfáàwà alikhalifa alikhalifa alabani alfáàmì ajẹ́tumabi kó máa lọ bẹ́ẹ̀. Ajẹ́tumabi, I love you, I appreciate you anahi mamu, I appreciate you anahi mamu. Ajẹ́tumabi, I love you, Ajẹ́tumabi ẹ ti gbé dání onibajẹ láíláí bí muhammadu wa ali ọlọrun alfáàwà ẹlẹfọ ọlọrun tó bá wà kí àwọn afáàwà ó fẹ́rí jù wá gbà wọn lọ́jọ́ ìdájọ́ alikọ́sìmí ọkọ̀ àṣàbí ẹṣẹ̀hún. Alkọ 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 oni tambẹ laila bi muhammadu wa alihi aṣeihu tukuru tukuru alaya baba wa ni bada gali alaya ajẹ abẹri nkan aṣeun aṣeihu tukuru. Adam, babalangege tiwani Adam.
ko awon lo fe lekeji ipun latara fe adam al ilori baba mi mali adam wa le habibu tori wa mali habibu si wa la gege oya adam abala gege asheikhu ye adam allah jiri adam alabe alabe okay oya sheikhu kamali e ma na mi si mi lori alabe ese sheikhu kamali oya baba ni mazimba oni wa pele pele ale adabi okay sheikhu yusuf ali abu haji baba wa sheikhu kamaluddin al adabi eni atamale to dukini pele onna wa baba mi sheikhu yusuf al abwaji alaika tati mo fe fi kun baba mi iya wa gba awon iya wa wanan tu ogodo awon iya wo akaji ogodo oba lukan ah ogba gan baba wa bo foluwa so owo baba lagbaji eleketa ti mo fe fi kun baba mi akiota baba mi so ibul bayan lani ma wi be pe sheikhu abubakar agari gidoba ye wali abubakar agari gidoba kausu abubakar agari gidoba شغبا صلاتي عبد الله صلاتي نقيب الاشراف بابا مي امير الجيش شاذلي صمبو حاسب الله القاسم شاذلي صمبو ويا حاسب الله شاذلي صمبو بابا مي اكيوتا ايرال القاسم بتندرا حاسب الله Sheikhu Salihu Baboko Baba La Ilaha Atuwa Tide Omoko Sheikhu Salihu Baba La Ilaha Erinka Baba Nishere Ni Lato Nilo Intu Makiwa Alam Banke Gogogwe Abudulila TV Meikabara Abudulila Fataya Faya Asi Olorun ba nke gogo won fasaka mara bi'ahum sha'abi burida ti amamin al malikil karim il ajwati oluwa o sarata kha al durmi ansarwatim afuli afu bil mufdil otaga Thank you.
النبي اللي داداني يا حمد على شكا للي بوسي طفا مقام وات الله ما مذنه ايرولين الله يا مستندي الله كاكا اسنكا غوغو امارا كاكا توافي Rasulallah, Rasulallah.